Olúwakáyọ̀dé ti jíire ọmọ Ojúọlápé ti jíire Ìdòwú ẹ̀mí wà òkú ọdún. ọmọ dára mọ́ lọ́jọ́ ìbí òwe àbá ẹ̀yọ́ àbá ẹ̀jọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ ẹ̀rí apáta òkú ọdún. ó bàbá dá mi lọ́lá somebody òkú ewu iná kì í pa àwòdì òkú ewu. Ìdòwú sàmì àdúrà o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. ọkọ Táíwò Máyọ̀ Fáńdà o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. mímọ́ kábíyèsí Ẹlẹ́dùmarè ọba tó lọ́kànrin kése. ìbàlọ́wọ́ adániwáyé ọba àjíkẹ́ o. àràmọ́ tún dé lónìí gẹ́gẹ́ bí ṣe mi ní eré tìyà o. ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ́rì yẹn ò jẹ́ báwọn òde ìbànújẹ́. ó di ilé Ìdòwú ẹlẹ́sà odò àríbèjì bá ṣeré Mr Somebody. ọmọ Ojúọlápé gbéra lẹ́kọ̀ọ́ dìde. Prophet Dáramọ́lá Olúwakáyọ̀dé Ìdòwú ti sọ ọjọ́ bí lónìí o. Emmanuel máa gbóhùn lẹ́nu mi. ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ ayọ̀ ni. dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀ tó ní o máa bẹ. Ìdòwú ògbó ẹlẹ́sà odò àríbèjì bá ṣeré. ẹ̀sọ́ òbejì tí kì í gbárẹ̀ dẹ̀rẹ̀dẹ̀. àríbèjì ìkónámọ́sù. ìwọ lọ máa jí bọ́bà ṣeré àjíbájò ìjẹun. Ìdòwú tó wẹ̀ lódò tí gbogbo ọmọge yọwọ́ ṣẹ. ṣé bẹ́ẹ̀ ni Ìdòwú bá gbà tiẹ̀ ló sórí ire ó jàre. Prophet Dáramọ́lá ẹ̀mí wà. àdúmọ̀dàgùn táṣọ́ lè wá fíjú ọmọ. ọba òkè ló fi ṣe Olúwa náà kì máa ṣe èèyàn rárá. ẹ̀rí àpáta ọmọ àpáta ayérayé o. ògbénu wúndé ṣọlá ọlọ́run ọba mi ò ní jẹ́ orí ìbànújẹ́. ṣé ó máa fọdún yìí dún ní lágbára ọlọ́run ọba. Táíwò ló pè mí o. olórí rẹ ló pè mí sórí aago. ó ní àràwá bá ń kọ́kọ́ mi tí ń sọjọ́ bí lónìí. ó ládùn orí mi ni kò gbọ́dọ̀ jábọ́. alábàárò mi ni ayọ̀ mi ni ìdùnnú mi ni. Táíwò olú èjì rẹ mọ rírì rẹ gan ni. ó pọ́kàn lọ́kọ mi ọ̀kan làwọn láàrin ẹgbàgbèjì ọkùnrin ni. ó ní òjò pa mí o mo ṣe pàfẹ́ mi. ó pé gbogbo òbí ó bá dé ọlọ́run ọba oníjẹ́ orí nira. ọmọ Dáramọ́lá o ọmọ Ojúọlápé aláṣà tó darí iléeṣẹ́ Olúwa ní Fisher and Son Cattle Ranch. òkìkí rẹ̀ ọmọ kárí ayé. ìwọ onírẹ̀lẹ̀ ọmọ gani lágbára ọlọ́run ọba. owó bàbá ọmọ Tọ́lá Popsi Olúwadámilọ́lá ọmọ Dàmọ́lá ọmọ rẹ̀ ni olórí rẹ̀ ni wọ́n ṣe. Èdùmàrè oníjọ́ tán náà wọ́n sáré ọmọ lágbára ọlọ́run ọba. Táíwò ní bá ọdójúdé àwọn bàbá tó bí yín lọ́wọ́ gangan. tẹ̀lé mi ká lọ òwe tẹ̀lé mi ká lọ wá sí ilé Ìdòwú tẹ̀lé mi ká lọ. Káyọ̀dé mo rí bà lọ́wọ́ àwọn bàbá tẹ̀yìn kí n tó máa lọ. ìrẹ̀mọ̀gún ni ó máa wíṣẹ́. odò ẹ̀kí mo gún ọmọ arẹ́yìn jájá ògún ọ̀bọ̀ nígbàgede. jájá Somebody bẹ́ẹ̀ pààyàn ò jájá mọ́. ọ̀jájá lẹ̀ ni ó máa pè yín bó bá dọ̀la. Ìdòwú o wọ́n lẹ́yìn ò gbọ́dọ̀ jẹ́wé ran nílé yín. bẹ́ẹ̀ lẹ ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. ìrẹ̀mọ̀gún ọmọ wíṣẹ́. owúlẹ̀ wùwárà lágbẹ̀dẹ ọmọ àwòrán tún rírọ. àgbẹ̀dẹ ní ṣúṣú lọ́nà tìrè. Olúwakáyọ̀dé máa ń gbọ́ mi. alágbẹ̀dẹ kan ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbowó lé bàbá tó bí ọlọ́mọ. wọn apẹ́ ń dálẹ̀ kí n máa lọ ní ìrẹ̀mọ̀gún ló ti bọ̀ ló mú ṣu wá. èmi náà ò ní bá ọmọ kọ́ wá lágbẹ̀dẹ. ẹ̀rí o ọmọ rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ ò bá rọwọ́ mọ́. tọ́lọ́kùnta ládàá wọ́n máa rọ òlọ́nà oko lé bàbá tó bí yín lọ́mọ. wọn á ní alágbẹ̀dẹ má lọ jẹ́ kó wá. àgbẹ̀rókórókó jẹ́ káwọn tó kù wórókó lọ. ẹ̀yin ó gbà pé yín alágbẹ̀dẹ ò rọrin. àgbẹ̀dẹ ò rọ bàbà. ọmọ fínà bó o fínà wà ló sin. bó o fínà wà ló sin. fínà ní bẹ̀ lálágbẹ̀dẹ. Emmanuel Ekitola ní yín nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ ságádá lọ bẹ́ẹ̀ tirè. ó yá járe lẹ́yẹyẹ tó bí yín lọ́mọ gangan. ọmọ Ojúọlápé oníròkò ṣìgìdì ẹnu odi lọ́nà ìsìnbó Òjò Èkìtì. ọmọ onírẹ́lùwé ọ̀nà ìjámọ̀. ọmọ arógunmọ́sọ̀ Òjò. ọmọ wa o ọmọ ẹ̀kọ́ ọmọ adúmọ̀dẹ́yìn. ọmọ Èkìtì kété olóko èméjì ìtakọ̀tabo lórí ara wọn. òkè là ń bọ́ bá kù wọ̀lú ayé pé ta lẹni tí ó bọ́ bá dójú ogun ń bá tètè jẹ́ o. ń bá pápá rẹ̀ délé àwọn Ojúọlápé. ọmọ oníyàn oyin ọmọ olókè mẹ́rìndínlógún ní àwọn yeye tó bí ọlọ́mọ. Ìdòwú máa gbọ́ mẹ́tàlá dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ mẹ́ta àkúnlẹ̀ bọ ọ̀kan làbọ̀ tá àgbọ̀dọ̀ godó. ọ̀kan sunkún òtútù ọ̀kan yòókù ló dínwìn àkúnlẹ̀
àpọ́nlé yeye tó bí ọlọ́mọ ṣe bẹ́yìn gangan lọ́mọ bá mẹ́kù kí n bọ́ mẹ́wúrẹ́ ta ni ò mọ̀ pé wúrẹ́ bá nílẹ̀rù ìjẹkùn ló ń lé àwọn yeye tó bí ọlọ́mọ kórìjẹ́ òpẹ́ láyé aya rẹ ló pé ń wá kí ọkú ọdún o táyé lolú ẹ̀jìrẹ́ àrásòkùn ní ẹ̀dùn agbórí igi rétérété ọmọ wọn lọ́dọ̀ ògbólú níjẹ̀bú lẹ́ ọmọ èrè ní ìwà èjìrẹ́ o ọmọ olíwà sápẹ́ ọmọ ẹ̀dùn gbẹ̀bù ṣé bí ìran bàbá tẹ̀yìn ló rówó joyè méjì pọ́njọ́ sí ó tó sí orí ìkànjẹ́ lé àwọn ìyá rẹ̀ gangan táyé lolú ọmọ ajíbádé alátẹ ìsìnwó ọmọ kòròdú orí wàsà lè jẹjẹ bí ẹni tí ò rọ́kùnrin rí ó kúkú rọ́kùnrin rí ẹwà rẹ̀ ní tí ó jàre ọmọ mú wáńgà náà máa pèpè lórí ege ọmọ àjànà olúgbẹ́lẹ́ o mọ́mísì dámilọ́lá ọmọ àjànà olúgbẹ́lẹ́ ọ̀kan bíi ti làṣà òṣọmọ jagun bí ẹrú ẹ̀yin lọ́mọ ó ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ o ohun tí ń ṣe ni onílé ìpanilé àwọn aya rẹ̀ gangan Táíwò ló ti sọdún ìláyọ̀ ṣe tẹ̀mí lágbára Ọlọ́run wọn bá pẹ́pẹ́pẹ́ lówú ṣarọ́ àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ọ̀tẹ̀lẹ̀ yí pẹ́ ibi gíga là ń bẹ̀tù ibi gìjàgìjà là ń bẹ̀kùn òjòjò oníṣòwò kọ́ máa lè nájà kókókókó lára tá máa lé ó ní ní wọ́n yà mọ́dún ìgbà lè rẹ̀ ilé ni àwo lè rẹ̀ ilé ni ọlá lè rẹ̀ ilé ni ojú tẹ́jọ́ fi ń wo rere ó ní fojú àwọn sunkún òkúlà gbòòrò lálágbára Ọlọ́run wọn bá ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún wọn ọdún rẹ ló mọ̀ ṣe òwe kíkú má pa Káyọ̀dé ò lá.